Yes, Mama Ija. Ibi tá a wà yìí ní ilé onílé ìmọ̀. Ilé tí a fi ìmọ̀ kọ́ nígbà wáṣẹ̀ tá ń pè ní ilé onílé ìmọ̀. Bọ̀tá ń pè ní ilé onílé mímọ̀ ní ìsinyìí ní ìlú Lálùpọ̀n. Ọdún ìbílẹ̀, ọdún eégún bàbá wọn, òun ni wọ́n ń ṣe lénìí o. Ní ọjọ́ 17 oṣù keje ọdún 2024. Eégún wọn ní máa ń jẹ́ eégún gbẹ̀yìn tí máa ń ṣe ẹ̀tàdógún ní ìlú Lálùpọ̀n o. Sokoti Àbíkànkò ni wọ́n ń pe eégún náà. Ilé onílé ìmọ̀ ó wà ní ìlú Lálùpọ̀n ní ẹ̀yìn town hall Lálùpọ̀n. Town hall yẹn súnmọ́ court hall ní ìlú Lálùpọ̀n. A lè pé ẹgbẹ́ court hall ní Lálùpọ̀n ní ilé onílé ìmọ̀ ló wà o ní ìlú Lálùpọ̀n. Bákan náà ilé yìí ó ní àwọn èèyàn ńláńláńlá tó jáde ńbẹ̀ tó jẹ́ pé ìlú mọ̀ká ni wọ́n. Bí ẹ náà ni àwọn bíi bàbá wa Bàsí Kòkó, ara àwọn ọmọ ibẹ̀ ni. Bákan náà ni a ní Àfáà Múrí Olóògùn Ebi tó jẹ́ sẹ́kítírì àgbà fún ìmáàmù ńlá gbogbo ìlú Lálùpọ̀n. Ilé ó lè mọ̀ ibẹ̀ náà láti bí ẹnìkan tá a mọ̀ sí Àríṣekọ́lá o Sànúsí. Èèyàn pọ̀ ńbẹ̀ tí a ò lè dá ọkọ lọ, ṣùgbọ́n àbá kan bẹ́ẹ̀ tó jágbàlagbà tí ó jẹ́ atọ́kùn eégún tí wọ́n ń ṣe ní ilé yìí. Àbá wa náà á déwájú wọn, a ó mọ orúkọ wọn, a ó sì mọ bí eégún yìí náà ṣe ṣẹ̀ wá sí ìlú Lálùpọ̀n. Ilé yìí tún ní ọ̀ọ̀ni ńlá kan. Ọ̀ọ̀ni yìí ti pẹ́ ńbẹ̀ o, tí àbá ní bùkéré jù yóò ti fẹ́ẹ̀ tó bíi 200 ọdún ó lé díẹ̀ tí ọ̀ọ̀ni yìí ti ń ṣẹ̀mí nílé onílé ìmọ̀ náà ni ó wà o. Wọ́n kọ́lé fún un. Grandpa ni wọ́n máa ń pe orúkọ ọ̀ọ̀ni yìí. A lọ wo ọ̀ọ̀ni yẹn, a sì bèrè kí ni ó bí ọ̀ọ̀ni yìí, báwo ló ṣe débẹ̀, bó ni wọ́n ti gbé wá. Ilé onílé ìmọ̀ ó fẹ̀ o, ó fẹ̀ yẹ kẹ́ pẹ̀lú ilé olórí. Bẹ́ẹ̀ náà ni láìpẹ́ ẹ̀ bá a ká lọ, a débi ọ̀ọ̀ni yẹn, a wo ọ̀ọ̀ni yẹn wò, a wò bó ṣe rí, a sì wo bí ni báwo ni wọ́n ṣe ń ṣe eégún wọn ní ilé onílé ìmọ̀. Eégún Sokoti Àbíkànkò òun ni orúkọ eégún wọn, wọ́n bá a ká lọ. Ibí ni ilé tí wọ́n kọ́ fún grandpa tí wọ́n ń pè ní grandpa ọ̀ọ̀ni ni o, wọ́n wá ń pè ní grandpa ilé ẹ̀rí. A fẹ́ wò bó ṣe rí. Grandpa ń re o láti ìrọ̀lẹ́ àná tí wọ́n ti bẹ̀rẹ̀ ọdún eégún ni grandpa yìí ò ti lọ sí ibì kankan ju bí lọ o. Bó ṣe dúró rèé o, kò kó òǹbí ibí yìí ló jókòó sí láti ìrọ̀lẹ́ àná. Òun rèé. Ọ̀ọ̀ni yìí ti lé ní 200 years tá a mọ̀ sí 200 ọdún 200 years tí wọ́n ti mú ọ̀ọ̀ni wá síbí. Láti ọmọ kékeré náà ti mú ọ̀ọ̀ni wá síbí. Sì jẹ́ ọ̀ọ̀ni ńlá, ọ̀ọ̀ni ìṣẹ̀báyé ni o. Kì í ṣe ọ̀ọ̀ni tẹ́ pé bóyá pé àkàngbé lódò àkàngbé wá síbí. Wọ́n ní pé láti ojú ogun náà ti gbé ọ̀ọ̀ni wá síbí. Grandpa ni wọ́n ń pè. Láìpẹ́ a ó lọ sọ́dọ̀ àwọn ìyá tó mọ̀ nípa rẹ̀, bàbá tó mọ̀ nípa bí ọ̀ọ̀ni ṣe jẹ́. Wọ́n jẹ́ ká mọ̀ nípa rẹ̀ o. Ẹ̀ ń bá wa ká lọ. Ẹ ṣé. Vem com
sìgá ẹ. Bàbá kó ń bẹ̀ yẹn, bàbá bá kó ń bẹ̀ yẹn. Ayé kó ń bẹ̀. Ayé dúró jáde náà. ayé bá lé wọn àjọ sọ tẹ̀tẹ̀lẹ̀ ẹ jẹ́ kù yóò jó. ẹ fòwú ní kẹlẹ́ náà ẹ bá jó. ẹjọ́ ojú náà yóò bá nílẹ̀ ṣéjọ́ èṣù yìí ni. Láwọn èèyàn ní ọjọ́ ń dájọ́ ní ọ̀pọ̀ ìyá. Kámi àdàlù fún kámi àbọ̀dà tó ń tẹ̀lé kámi àdàlù. Àkúni má wọ̀ o. Má wọlé síbẹ̀ o. Ìyá Ìyẹlẹ́gùn.
kó bá dé rè ó ń bá tẹ̀lé kó tà dáwọ́ dé rè. Malo, malo.
jà lọ́nà tó ní owó ẹ̀ máa pọ́ fún lórí. Ẹyẹ máa gbọ́ ọdún kìíní máa lọ́wọ́.
sàwọn ilé ìjọba sọmọlẹ́yìn náà ni sọmọlẹ́yìn ni. lọ́jọ́ kárí ọ tó bá lè jó ó lè jó lọ́jọ́ ẹ̀ sílẹ̀ ẹjọ́ jó. ó yẹ ẹ sílẹ̀ ọgbẹ́ gbogbo òkè. ẹ jẹ́ ká ya eégún ni. ẹ jẹ́ ká ya eégún ni. ẹ lọ máa jó lẹ́yìn ẹ máa jó lẹ́yìn ẹ̀ ni. ìgbà ẹ máa jó lẹ́yìn ẹ̀ ni ẹ jẹ́ ká ya eégún ni. eégún àwọn ìwé rẹ̀ wò. Bọ́ọ̀lù yìí.
bẹ̀ ṣe gbọ́ ẹ gbójú ń bẹ̀ ọmọ yẹn. Don't lose. Galibu. Tọ́jú.
Thank you.